to gbe wa wa ta fi debi ohun to gbe wa wa ti wi ta gba ise olowa wa ala o ta la ohun to gbe wa wa ta fi debi ohun to gbe wa wa ti wi ta gba ise olowa wa ala o ta la ise imo olohun mo ise imo won ni ohun to gbe wa wa ta fi debi ohun to gbe wa wa ti wi ta gba ise olowa wa ala o ta la ohun to gbe wa wa ta fi debi ohun to gbe wa wa ti wi ta gba ise olowa wa ala o ta la ise a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين موكي بوغبا وا تي اوو مي كاكيرا غبان لاي موكي وا تي اجي فري ثينكرز اوا تي اغي شي مسلم كريستيان ẹlẹ́sìnkan ti bílẹ̀ wa ó kí ń pé kí àlàáfíà ọlọ́run kí ó máa bá gbogbo yín gbé mo á kí àwa tí a jẹ́ muslim káàkiri àgbáńlá ayé pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh ní alẹ́ yìí a máa gba phone call láàyè torí pé kí a lè bá mọ solution sí tó wà nílẹ̀ ẹ pé lánàá mo play meeting ta lo se lodo se abi markas mo de play oro afa to pe mi nipa iko prison ki to lo ba ko dupe lowo awon eru olohun kan láti ìlú ọba wọ́n ẹni ẹ try a lè ṣe expect àwọn èèyàn míì ẹ̀rọ ọlọ́run kan ló gbé odindi àpò àgbàdo fún báàgì ńlá ẹni o wọ́n kó mílìkì wọ́n kó ṣúgà ọ̀làndíà milk ó pọ̀ díẹ̀ gbogbo ẹ̀lọ́wọ́n mo bá lókè ìsìn ọlọ́run kó má ṣàfi púpọ̀ rọ́pò fún yín ọlọ́run kí ó gbà ní ìbàdà sọ tó bá ṣe ni pé a máa pín in sí méjì a máa kódà jùlọ sí ìkó prison a máa kódà jùlọ sí kirikiri máa pè mọ́mọ́ ẹ lọ́la pé kó wa kó máa fún ní owó mọ́tò tó wá fi o lọ síbẹ̀ ṣe ni wọ́n fi àwọn dá sí náà omi ṣì ń bẹ lámù o omi ṣì ń bẹ lámù so ìyẹn bẹ́ẹ̀ ẹrù ọlọ́run kan nípa mọ́ṣáláṣí wa wọ́n fún wa ní 200,000 naira fún gbogbo windo mọ́ṣáláṣí yẹn ọlọ́ba sanwó lẹ́sàn-án rí
ero Olorun mi inshallah by Monday o ma fun alowo 80 bag of cement inshallah ero Olorun ti mo ni won promise wa ni 30 bag of rice ati pa la soro inshallah to en ba ti wole ma je ke gbo phone fe get ibi ti mo fi eh ya eh on send 100,000 naira on fe on send 100,000 naira so oye bag of rice to ba ka a ma da si meji a gbe afu lo fun Ikoyi prison afu lo fun kirikiri ma pe mo mu e ko wa ko wa ko lo inu lati ma yo moto to ma ro awon bagi rice yen lo sohun emi ko mo ko lo o ma pa to ma ko lo ni o mi ra yin ko lo o solomon wa sa san gbogbo yin lesson ori lo go san lesson ori ko da wo soccer we ti mo ko 50,000 jo ni o ma send e mo owo yen na inshallah so bo shin lo le n gbo yen so ero olohun to la ma se ties mi ranti eniyan mo inshallah te ba wo mi ejo pe mi leyin eto tori to ma ti se plastering yen ton sin tiling loku so ma tiesi o ma re lati okede isale window level won ni re lo sale so wa le ties in direct wa re gbo ara e wa fi bit ties ma wa nle wa fi le now Olorun ma sa san gbogbo yin ni esan ore Olorun ko je ba mi to lere ke jere laye ni koro sare ati je ngbe lo kiyama wala la hawla wala quwwata illa billahil azim now network en fo mu de wa ma ba ni je be ni mo ni ni ana mo soro nipa nipa kesi ko prison wa won ti kwa oro owo ti won lo ti de mo play en go fin lana o mention afa kan afa wa Sheikh Ibrahim Imran Elea pa ona wa si prison ma no koleta si aziari ti owo fi jade mo wa ni a gboro pe lana tori yoba ni agbo ejo apa kan da agbo osika ni lori eto yi a nba loruko je o wallahi taala a fe ki baje diku lawujo ni tori ko si fe gba ka ba loruko ye gun si fe gba eyan wo punch to jade ni imi afa ton lo mo gbo paper lo gbe se yan ba si gbo en ninu ile sa si nipa na ko to dori paper gbogbo Nigeria o si gbo mo gbo lo so lo pa paper yen en ko lo se pe mi lori e lale le punch kan to ja ileni ni page 27 lo gba fa yen si yawe lo pariwo ko wa mo gbo le bi pe igbon e ti a fe gba awon ton bi nle se gbe bi ba iroro yen aye ma like e gan ko de post la mu le ko pon ara so a gbodo to image esin yi se agbodo ri mi redeem image islamu os emi ati abo o emi ati e abo rara ti sa ba wa bayi loju emi wa ta de wa laye a ma give se gbagba ma give account ni e gba disi anobi ni sallallahu alaihi wasallam to ba di jo dajo to lo ba dajo ton a wa da muslimi duro pe kini gbianju wa
ogoji le lotun le tan gbe osi iwaju eyin kini gbe ojo ta ton fe wona leni sha so pe wo olohun mi fe wa la o ife kon so mi lenu o ko ma ni wa la mi po o iro o iro o o le se yen o wallahi o le se yen to ba se munafiki ni yen to ba se yen munafiki sam sam ni yen so o le se yen a gbodo voice out anobi loni te ba ri wa baje kan e fi enu yin ko pa yin safu yen leni won fe lota won fe ka ye ri won o ka gwa doji sabele ma je kan so mi fe so lenu o igbo o laye o ni so elenu na in to be safu yen wa pada tegbe yen na ni so better ka yin so elenu ko lo truly waju olohun yen lo pe eju tori pe en to ba fe ba gba aye se mi fe te lowo eleyi mi fe te lowo eleyi wa pada tegbe lowo everybody ni ibara yi de kere isota olohun ni seyin omo ni so o wa lo ni pe be kan fi oju keji wo moni tu gbe mi de money cast lo da ba se abi money cast olohun ba olohun ya ri won pe bo ba e dagun wa lai olohun isu money la mo se eni ti ba sumo yan ni a ko da jare pe o ni e to le ro o wallahi mo yan bo simple to ba yen won je ntuju olohun bo bo to won fe ro wallahi won fe iro won de fi abosi iwa wa jora wa gan gan islam man tan won lara pe se ma pa lo faye ma pri odio kon fun yin laba ni won so awa tu si yoba e ma gbo direct awon ti ota isin fun lowo pe ko ma da islam nigeria ru egbo egbo won da kon le ton bura pe ma wori asise yin aye o bere olohun mo rara gbogbo alamo ri aye owo ni owo ni leyin owo owo ni o gbagbe atubotan won gbagbe ijo to ma jiyin ise owo won fo ba to da won bi won ti e ma ro wi pe alikiyama bi won ro pojo ere ni abi ohun ti o ri e gbo mi ye abi ohun ti o le sele ti o de sele la se sai bo se un wa la se nse aye bo se un wa e ja gbo story keji lenu en ti mo lo wa ba mi nle engineer A Azan ni won je igba to gbo di o yen bo won se gbo ni pe e mo mo send e si afasa yi si tu o wa send e si Sheikh Imran Elia gba ti afa ma gbo o pe awon tojo je top officials inu darun no yin no jo gbo di o yen bo se wa gbo tan ni eni wa pe mi engineer asan wa pe mi ni jo Saturday pe won fe wa ri mi mo de say that mo de juwe ile mi fun won o de wa ni jo Sunday aro mo ni bo se de awon no bere camera mi e yo record o ko la wa ta da para mo ta le podcast mo ni baba ma binu sa ka to bere oro se gba mi like record baba de ni a iru bere we ni ah mo ni ah
gbọdọ gbaṣẹ won ni awon ni so ta won o mo nti ba won ni ke record bi ba won ni ke gbe lo life ti mi na niyan o se ku wa si temi ma e bi ka ba jade record to ba won e o ba lo ta o ba lo toju esoro ti eniyan record e ko lo ta o ka mi in to communicate message mi yen ba oni o se dele kako ti o dele ti o doko e won ko mi joko pe a sas jamiu ba le fe lo laye yin mo ni owo lo ni e wa emi ko ni di owo re pepe ka je ka mo ka no ka lo kini ma ki ma toro je mo ni yen to mi mo ni le mejo laja ori mi buru ni ki me bi se ile mefa ni leki o wa okay ni ti ma ku ma se mi gugu e na ni leye ti ma sun ti le su gara kan lo ategu wa so mi ya were so mo lo ni pe only carry record ba le se gbe iPad jade niyan a le record die le wo nu e la na e ta mi so le ni 1 hour 30 minutes ti baba soro gan gan bo ibe ko ni issue mi la le mo ni gba te gida e asa wa ba mi nle o wa ni iun ti mo gbo be lo se ri but awon ti mi o wa mo ti gbogbo yin o mo awon fe wa so fun mi mo de ni o calculative ja lo sinu studio wa t'olorun jogun fun aja nbo to yen ni bi ti mo wa yi mo de fun won chair e joko sori chair mi o ya a de be recording iun ta so re o similar no any to respond reason to je kin wa bi wallahi billahi bi mo se so kin to bere ni pe mi o ti ba Sheikh Imran discuss oro mi o de ba anybody discuss amo gege bi awa ta man gbo nkan te man so temi na ngbo ti Imran se ngbo mi mo balance mejeji mi o fe wahala ti o ni di laarin Islamic organization because ko nse yin mejeji ni se won ko ma organization mi o ba won discuss oro wallahi ta'ala sunu billahi ibrahim sunu ti o ju be lo now oro se ri Sheri Larubawa to wa. Se ngbo mi. Dr. Omolaja. Dr. Abdulmumin Omolaja. Lo invite ye. Se ko mo si. O ti ku dede ko wa won bere invitation letter. Lo wa si daro na in. Won wa pe won committee pe to. Dr. Mumin en ti gbogbo yin na mo ni. Bye no so. Most of us invitation yet ti wa some years back to jo mo be ta ko on laruba kan fe wa ta ko patapata ngba to di Dr. Mumin on de ti n ba wa o ti n wa si daru na yin mo ti n wa nto se kini bye lori o won de po won committee to I wasn't part of their meeting but won fun mi ni feedback won ni mi na rejected but he was very sympathetic se ngbo mi at the end of the day we change our decision ngba ton ma change the decision emi mo so mo ko gbo pe a fe nalejo ngba ton no fe nalejo lejo okay emi ni mo arrangement ni airport bo se fun ni VIP treatment ti mi o malejo to je mo se bi ti wa ni no mi mo pe ta ti discuss ta ti reject no se ngbo mi ye ngba ta wa de airport I want sorrow to one. The Jasheba. Shaking a little doctor. A John Sheboba, she fainted the cat. Any airport.
wallahi emi reverse seyin kan mo gbo be mi ni lo airport mo pa se mi ti mo lo airport igba ti mo wa de airport ta clear ni yi to everything unu ka ku pada senu se unu fe wa fun conference o de fe wa fun won kokon to emi n safa imola wa wa se n gbo nkan ti mo so ta ba gbo ti yin na engineer Hassan ti na ruko Hassan no pe so in ko to sele ni pe part of I try this year lo pe 10th year ton tin se conference awon kan tin already go against the date ta mo ko tin wa to constant ati ba se nse awa change here awa fi kun pe okay let's do it for a week long program ti o si ti laruba nbe o a fi ti ese ro ngba to de o ji sa fun fe ma tele wa lo he was I do e get it a lo si general hospital ni godo record wa nbe awon wo no sick awon wo la laare se ri yen ko need the much protocol awon ta le so wo hospital fun lese kese aso koda ara jomo wa ta ti e mo pe yawo e nro bi ko logo o de dake ko so wallahi elomi lo so fun abegba o ma fun ro bi nbe yen ngba ta wan fight out na yawo lagbaja ni wallahi se gbo ti mo ni wallahi o wa laarin wa ko soro se mo ro awon eyan be adawo tele yin lo o tele wa lo ko de so pe yawo n wa nbe okay ti yawo en ro bi we need to gather money that day at the sowo hospital yen te ba de go to hospital eri e je go straight to the point ki ma waste time no no prison our law prison o ti wa na agenda wa gege bi mo se so a mo ti laruba wa mo laruba wa lo mu idea pe won fe se bo ho wa ni prison ni prison no won se bo ho o de je ni to n ba won ko mosque kiri awo obere kokon lo we gege bo se se wa after the prison to so before a date to the prison lo la so pe ki akilo won le se ngon kwa emi ti se renovation primary school kon ri close to the prison jinodu no pe primary school yen yeah nikoyi nikoyi se mo posuma prison emi ni mo se renovation school yen te ba lo wo IHS lo gbe fun mi government mo wa ri sofaness ton se fun omi nbe yen ah mo ni wa ni dibo wo as an engineer won emi na ni kin bo won se bo gbogbo e bohu ati feasibility so mun to iwaju prison lo wa kon se kon o ma need the tank meji ki kon le je fun awon ara ta ki kon je fun awon ara prison pe tori gbogbo barracks to wa me na won suffer omi aba lo prison da wa la ni ka ba lo ka le to won mo ya wa nu koda awon nkan mi won ni won ni gba ngba ta debe la ri pe won gba aba ko nkan ta toju be lo dani won gba nkan ba ye de ni won ki gba won gba nkan ba ye mo le ti information igba ta debe awa ri po won eyan ni problem ma yin o paro bo se ri lori o ibi ti o ti ri to ni ma sha life yin o ma se pon gonzin ngba ta wa ri po won eyan se ni problem ko puro bo se so mu gbo odo yin 50,000 o le lo mi do for like 2 months or 2 years 1 year don won mo ya wa awon eyan ki lo visit won gbo e na so gbo bo se so pon ko won eyan ke bo se ri lo so yin ta ri se mo pe ko eto prison guideline ton fun wa ti poju ka mura anything lo hospital gege mo so fun yi ko si protocol gbogbo phone lapa gbogbo nkan kan ofin ti poju ka to wole won to won ti awon nkan mi ton ni on nigba like I said awa ri pe won gba nbe awa be si regret e aba ti di nkan ba aba ti di nkan ba idani se n gbo mi ye eto pa fe se tu awon eyan ta ba mura idani ni a se nbe njo yen ni won ba tagbara ba ka eyan ma n sare se nkan re ni eyan ki ndi le e wallahi wallahi Sheikh Imran nkan lo nu mi ju ti oju temi njo yen ton be mi ah o se wa nokan ba yin kan a do ni nkan kan yen ma se bayi bayi mo sun tun ti mo fi jade mi wo prison that's the first time to my office mo sun ekun
afa wa nbe onimo wa elomi wa nbe to je pe owo to da case e ti close eni to ni case boyo o ti close case koko gbe lo kon ti stage e ko se ni ma gbe lo ti o need owo support lo need from external body se ro nko to pa emi sun e kun jo yen wallahi shake for it I want jade ko ni prison ngba ta wa ri gbogbo promise ti laruba wa yi se mo ni number laruba wa yan mo ni kini e le search e lori facebook fura yin ke communicate pelu e se ngbo mi ta wa ri pe ah to awa na ni project ibi ta tin kidi lodo wa se get e abe power line bayi ni eni ba mo daru na ni ri pe oja ni won try lati call every time no man call ijoba lo nda o ki sawa so ton ba ma call permanently a ni ri bi kin ati nwa bi kan eja so fun mosque ya fe pari e je ka table e to ba ma ye pa wa na se se gbo mi tele se mo pe mo ni abere nkan kan lowo gba ta wa ri pe ah o nse bayi ni prison that's table it ah for se pe nkan ti mo fe so fun yin ni pe gbogbo request wa tan table lo n turn down ben wallahi ta ba ti so bayi o n boju je ni en ton ba ko yen a ri pe ti Dr. Mumin lo ba wa ese kese nbe o ko to kuro ni ile Nigeria lo ti make call lo ti se arrangement titi e garanto godaru naim lo se garanto fun doctor on doctor mumin fun doctor mumin omo la omo la ja ki se ni to pa mo se ngbo mi ye now ngba ti o ma se garanto yen ko ma dabi ke ta bi lara ko te awa kan lorun gege ba se ri bo se n turn down oro dawo na yin ti o se pe ko le se his own reason wallahu alam amen amo ti doctor ba ti so bayi owo kan ti doctor ba so le doctor support awa lori dawo na yin doctor dawo na yin lo invite e so gbogbo request doctor lo fowo si lo fowo si gbogbo ti wa lo n turn down ko to lo nbe lo tin pe lo tin share nbe bo se ma ba won dale kewule bo se ma send laruba wa bo se ma se kini kan little one ta wa ti request gbogbo e table a table nkan bi meni gbogbo e lo turn down ko ti e so pe won a ma lo rowo at the end of the day only the guarantor letter daru na him no le se guarantor letter fun o go favor na no him ben se mo pe ta ba se at that time adabi keta soro yen yeyin keke bi oro ti eniye so pe won release owo won release owo lo to amo ta no release e fun daru na imo ri nkan ka iro be ni mo so fun yin awon laruba wa representative to send wa mo se ni mo gbodo yoju si yin laruba wa Nigeria pelu Dr. Mumin bayi won gbe wa daru na imo odo e lo de si no. awa na gbo po tin release owo won tin bere nkokun eni bi mo se nso yi koda e ma tora yin laruba wa yin o le jade Nigeria tori mi ma freeze gbogbo data ni ma freeze se n gbọ nkan ti mo nso o wa Nigeria o fokan balẹ mi ro ko ti gbọ nkan kan ko ben Dr. Mumin na wa ara mu eni ten get number oni ko nse n to nu won ba se lo gbogbo owo te support release yin oho a ri nkan kan support don't make fun elewon won ri nkan kan daru na yin mo could they say no program ti wa like we said ah mo peru problem be yen wa prison that was the first time ta ma se won daru na yin so in te ma se gege bi fact finding ni pe e ma pe Dr. Mumin okay a de ma pe laruba wa yen se ri pe laruba ma jade Nigeria iro lo pa ko le jade e ma wo ko le jade ah pa ko e ma wo ko le jade eh e mi ni mo so fin pe ko le jade to ba try e ko le jade ko ti e le jade se garanto now be ni oruko won de no oruko won lo fi gbowo oruko won lo fi gbowo and now because se mo pe ko so na te en to ro jo fe mi ko je bi ko je bi ko paro mi o je bi e je bi se to wa dun mi ni pe si tu lo sabo se fun mi
o le ma yesi tu e ma gbo nkan ti mo so se bo pe mo salaye kini mo so je bo si fun mi eh igo ti eni e pe mi gogogo yeah mo bo si tu okay pe ah mo gbo bayi o but mo be to Olorun ma be o kon gbo seti okay gbo seti mo so kesi meji ni mo fun ti kesi eh akegba gold imadan eh omo kesi yen na okay sodo mi audio meje iteni ese mo send si situ okay pe mo go close am am meje ji mo close mo okay igba to wa gba audio o se akegba gold ti o ye ko se okay but yo se isu agba wi pe mo jo pe mi lori WhatsApp I don't know if I follow Shiri. Okay. I don't know you. When you are Shiri, if she found one, we are not going to join you. I don't know you. Okay. See, she is here. Do you mean to say, one person two? You get a pay. But on the road, see, before you see, show the ball. My friend cover it. There below, she can pay. But on the road, she. On the road, she. Me respect. Go send your two and see one. Don't know where. It's not that well. To ma tin yoju oro ko si ko ni jade dara o wa fore si shake okay se la bo si mo pe o wa ni no ohun ti ni won ba soro yen lo dun mi okay seri gege bi won ba soro gege bi mo se so se ngbo mi seri pe bi mo se ro yi o ti la na o na e ma wo se suru e se suru ma wo seri oro to wa nle like I said baba Islamic organization meji en ti o wa gbo bi toro ti bere lo ma gbe then e bo ni se tun se se ti get mi lo ma gba eyan we jo ti mo ro kale nisin se ri po domo 6 9 ti mo ko kale then aberi then Dr. Mumin ni kayin pe naam e gbo bayi ton ba no release owo won paro any e go le ma mo to yin to release won release owo koda any ti o monitor le en ti le na ni si lowo eh ore en to pe mi ati ore sheik ni okay igba ti mo pe ni e pe mo ni number en to wa ni Cairo pe ba soro pe se lo to owo jade confirm any a pada pe ma yi pada ma pe sin o pe ah kani afa to be da si oro yen won ni o sa ti jamu ni yon ni a o sa ti jamu uke San Jami wa Adegun awon ni eh ah so any ogbo pe mi ati afa ti ni case ri ni okay pe kilo to bo afa wa si iwaju mi won ni ohun omo gan pe ohun ko ri pe eni ma nja fe to omo niyan lo se fi oro lo won no ko won fun ni number ohun o pe so pe ore se kilo ohun ohun gba pe se kilo gba owo o gba gbo be alai so lana o lo so mi lana pe ah pe adupe fọlọrun o won ni da ona yin mo gbe moto wa si prison pe wo se ko tele wa won ti wa gba oruko lawyer awon ti won gba oruko won lo se ngbo mi ye yoro friday se ngbo mi boro se je if there's anything ton se in prison won ti sideline da ona yin for a very long time awa se ri bi prison se ri eh gbo mi ye naam bi prison se ri a se ri ni nah. So next time ta ba ma lo prison ba se mo hospital se ri everybody mo hospital gbo la lo hospital ben abeg gbo mi ye hospital de ni protocol aton won le go so won ni eh hospital go te ba de be te de ko wa so nko ta se njo larubawa no okowo le e wo bi emi lo ko dollar fun ti mo se si naira nah. Ti mo lo yo lenu atm dollar ni ka fi kun owo ta n fi settle hospital bills emi ni mo fun won ni na ba awe e no e bere nko te fe no mo mi pe la ba gbo la niyan to da niyan o na niyan to da but in to she to fin turn down request da run him ah ma ni yen ben se ngbo mi ye ah ma ni ani okay ati se window da run him ah ti ri ati se handrail ka kun re ewo lo fe se tas die be last floor sawale wa lo sala sala imam era sa e ku ana now mo wa pelu
engineer Hassan. Oh. Now, call ti o fe wole yen imomu ti mo play fun la no ni yen gba ti engineer yen soro lo ni mo pe imomu yen so that won le wa we a pe en ti mo lombo aba mi ti de o ko no de le gbo die ninu oro on to sele ni mo se pe imomu yen c'est bien agbon ti imomu yen so lo to yen. Okay sir, now in to wa sele ni pe lo to lowo de but owo shake ko lowo de si. Hello, hello ma ko ni la ba tutelo wa ni jo yen e ma sara idea fun eni to pe mi gangan re se nko mi imam abi imam ismail imam ismail. Wa alaikum salam tola ba. Se ngbo mi. Ngbo mi. Docteur Mumin. Se mo won. Omolaja. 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 Ben. E gbodo ma mo won. Awon ni won ni Larubawa to wa o. Naam, naam. Se ngbo mi ye. E gbo yi baba. Awon ni Bedaru Naim lo fun won ni invitation gege bi alaye ti mo ti se tele fun won sheik awon ni Daru Naim lo fun won ni invitation because Dr. Muni lo se invitation she get me. Okay, awa la gbalejo awa la sanwo hotel ye. Okay, but gbogbo anything to so Larubawa Dr. Mumin awon no mo npa e ijo yen ta wa mi mo boye ma ri mi emi lo glasses bayi te ba ni video emi wa nbe ola awon na to tun kun jo ti se kin nu mi oju won se ngbo mi ye eh ni e lo soro yi. Okay, now awo o mo ru problem to wa in prison as a committee amure dani. Okay, igba ta ma kuro nbe se ngbo mi ogbo gbo problem yen overwhelm everybody Larubawa promise pe on a chez Boko. On a assisté à bon cocolato de l'arbamo. Moi, de soif, on y s'est fait copier Dr. Mumin. Ma bronze. Qui m'a béré, le way. Larubawa, quoi, le representative Larubawa. Oh, appelle-le, moi, qu'on béré, le way. Oh, en Nigeria. C'est un bon ami, maman, Ismail. Because in Tawabaso, from our own side, correspondance yo emi ti wa ri pe oro yen ti fe ma dija otun ori ibi kan lo otun ri de apa alafia na ibi kan lo ri de se mo pe ngba ton soro osowo ko sowo ben oni koma ni won won fowo le o awa ti ri pe Larubawa ti nwa si Nigeria se ngbo mi ye. Oh, ki Larubawa de to wa Nigeria won de tin bere project no se mo pe owo ti de ni e ben ko de si Daru Naim mo tori e kan no awon staff mi mo gba so lati afia re ben o ni won ti release owo yen ko pura o ti release e looto e gbo nkan ti mo so o lo to mu mi lo de si ko sowo imran elea. Okay, so Larubawa to wa yen sheik ko lo mu Larubawa e wa Dr. Mumin lo send e si won. Naam, naam. Hello, hello, won da hello baba. Naam, mo ni Larubawa te ri to wa yen Dr. Mumin lo mu Larubawa e wa pe ko to lo wa si prison yen. Awon na ti awon na gbe wa si Nigeria. Awon na gbe Nigeria. But Aji Moran o so njo yen pe nitori dawa program dawa se yi. Na o se invite afa yi wa. E ma gbo mi ye. Yen Larubawa yen. Be. Se ngbo mi ye. Poro se ri le mi so fun yin. Dawa program wa ta n se every year. Ojo meji ni. Amen.
this year lo pe 10th year emi o pe temi na join won se ngbo mi ye la wa ni pe okay criticism gan te tin wa lori date ta mu se ngbo mi la wa se ni 1 week program okay 1 week program ye laruba wa o pelu n ta ko sinu invitation ngba ta fe assist lati fun doctor ni invitation doctor mumin omo doctor mumin na ipe dawa program lo fe wa attend na na okay soro yen ti ye yin na nkan ko sha la ma ko sibe pe o fe wa se ben abe get e o de bossi time dawa wa ko nse this is not the first time ta tin gba alejo no ta tin gba request lati gbe laruba wa ta n turn down okay se mo ko so yen lekan ben this is not the first this is not the second time ta tin turn olora laruba wa down because from history tagbo be doctor mumin lo ni alejo no. Be ko le ko invitation is not a registered ben, organization ben ben se ngbo mi imam ben tori itoju temi to ohun le mi so fun yin yen emi ni engineer to ni ko se survey lori boho okay eh ti won ti won ara nsin se ngbo mi emi ni bet alolari okay bon glass injo ah adawin awon ni ana ba n soro yi okay ana soro yi so alo e lari arabo o alo e lari arabo lori oro to wo se ngbo mi ye personally emi gan fe se nkan fohun to wa in prison inti agbara ba ka iya se ni ole lo ma se gbogbo e emi ba awon eyan soro te be se mo mi pe ni mo lo glasses yi e ri pe to fi jade mi o le soro mu sun e ku jade ni la baba tori pe won ba ka se mi na lo nbe o da kan emi ba volunteer ara mi ta fi ko awon eyan ke wu nbe Allah akbar a de ri awon eyan se ngbo sa angbo now now a de ri awon eyan se fi pe won ki un tele but latari pe injoro to doju ko ti kan ti ke ni no bi tawa e won ti sura won le lati ma si lohun ko da be ni tin ke Allahu akbar awon kristani ka de all the time lo nwa gbogbo gba ni o o ma ko nje wa all the time o gba ni 4 times in a week la ilaha illallah ma ko nje wa ma ko gbogbo wa awon neto won neto fun kan me na mo so ro kan fun yin na na wi pe o da gan da won ta don ki un ko lo ma won ni ma si mu wa na o ba nteru fun wa to nko fun wa o ke te lo lo gba o lo gba ndo mi mo ba ri pe o lo to o ba lo ni o ka ti ke mo wa nbi ba wa ayi na ma to ni a o ni ra ma ma to oro nje ni lo la ilaha illallah abi o la ilaha illallah to ni en da ti mo ri aji moran ti won wa ndo I am so happy Yenu mi du. Boya jo keta, ti to kreni ta di wan lo, me mo ko me. So ti gire. Beni. Ba a u sta si mi ya, o wa ni ati ari, o lo ni labor state. Naam. O ye, so e na ti wa ma n soro. Na ti bo wa cha di bo mi, o wa so mi ba o tin pe mi more than a week, ti bo mi lo kilo chele. Naam. O wa explain every thing bo bo se chele, bo se lo. Okay. Okay. Awon lanu be a. Won ni bo amo nu mi kun. Aji mo ran ere awon se ba won se ba won se ba. To ti ye? Naam. Ko pa si gba gan bi 3 weeks after. Ki a fa ye pe mi. Won pe letter ki mo so lori letter oro ti mo so ba won. Letter ti de sori towo e. Ko ti de lori e. Naam. Igbe ni letter ti ba dan bo lati le go se to do won lo ma de ti. Naam. Bi lata yin awon de ti lo mu fun mu ki a se mu ki a de ai na da won ti lo drop lata yin na igba to di February any February a fa yen pe mi pe won ti send ti won pe won ti release owo emi te de re gbogbo awon to awon bi lo ko nbe mo ni pata won lo ta ma se ra wa na ba wo ni o a ma sadua na olowo ko wa yo olowo ti ta olowo ta o na awon afon yen wa so fun mi pe ti today awon ti re anybody on ti ana ti mo gbo pe won awon ko wa gba oruko Friday ndo Friday ti won awon ko wa gba oruko na
Ijo yen te a wa se ngbo mi te ba mo ofin ti won ka fun wa mo ise ni won ni won gba kini kan ere ko wole ere ko kini kan tori interfere ko da ni o po ju be lo ko da tag ni won fun ni ba pe sinu ere ni bota won na ni bota ere bota kini to pe o wa ya mi lenu jo meta yi mi fe daruko mu ro won afa kan ton lo ya picture ni prison lai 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 mi mo ba se record ton lo kin yo picture eh lai lai se mo ko se ngbo mi ofin to ka fun wa njo yen ofin yen le awon to wa nbe yen ti mo se nbo okay ti a ti dojo so da jojo pa kun tele okay iru awon afa to wa nbe lo ma lo pa won o da re pe awon fe na le to bai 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 okay so da bi a se to yin ni bai ni okay o da mi na kristo ni yen le to ni yen e gbo assalamu alaikum wa alaikum salaam se tun mo kini kan now she mo pe awon warders fun ra won gan teyan ba se arrangement teyan tele ti won owo atun rile bo wa rile o ben I'm telling you bo se ni Nigeria lo emi mo ye follow up don warder kon follow up eh emi ni ma se kini kan emi ni ma se kini kan koko ti won ma ko wa awon da ma ta ti meji o ma da se gbo se gbo ni sin lai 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 si se si follow up oro ofe mo bo se ah te ba fe se bo won yen e jo e pe wa o kini ti won be thank you eh kini kon emi kini kon station kini ti wada abi o emi se wada ni ko se ti understand la se ri pe la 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 awon ile gan ta ba ma bere se inu budget wa afika fit won dodo ni o won se ni ri se e ni se dada e ni ri se o mo se ri o se ti understand very well so I think prepare e jo olowa fun yin ni ro lowo ko fun mi abi meji iru koida de ba ri ti na koida of quran e ba wa ra ko ku won be okay e jo ti koida di gen bi ti de ra okay ra ko ko awa o mo ko ni so ti wa na lori ko blackboard so ye ma ka la nlo e lo now ma ka la nlo tabi kon ka tabi ka wa yan ke won be okay awa ka o ba ti eleyo ba ke tan Benny. Ya to aba be pelu ogo le ma wori amen assalamu alaikum imam now ko ma dabi oro eyin mo fe so nkan kan to ro won gan lo be no se mo be ni bo se ri be ni abi mo ku roba be ni
Ibi ti a ma stop esi lale ni yen to network yen o dara e ka won gbadun ibi ti oro e ma pari si she get so e ni binu koda a ni le pe wole lale yi tori ona network yen jin gan so inshallah to ba di your Tuesday o ye ki an na so awon kan lale ina but network yen o da olohun ko ba mu duo against next week Tuesday a lo sin company won kan tu wa ba check e at least outdoor la nlo router la fin Bawai, so me you are more to be total flaunt to buy. So I'm a V. Ishelo, any choice? Torego senti alishesi. Tomorrow your Tuesday. A gap, but I'm a good doctor. Mumin. Me your Tuesday, Lori. Ten will loy. So,
ẹ̀yin náà gbọ́ tí dọ́tọ̀ fúnra ẹ sọ lórí ìṣù yìí. So mo lè jẹ́ kó yé wa ibi tó wọ ẹ há sí pẹ̀lú ògùn ọlọ́run kó máa jáde. Irú ẹ̀ lè ti máa há tẹ́lẹ̀ o, káyé má gbọ́ o, gbọ́ eléyìí ayé ti gbọ́ ó dẹ̀ máa jáde. Àpẹ́nibọ̀dì ló lé o, àti wọn tó há sí àṣẹ ń wà ní o. Ṣẹ̀wọ́n ti pín méjì nísìn. Ọwọ́ ọ̀dọ́ tó mú ìlú wà ní ọmọlájà. Ẹ jẹ́ ń júwe dọ́tọ̀ mímìnì fún yín fẹ́yìn tẹ́ ẹ bá mọ̀ wọ́n. Máa gbé píkṣọ̀ wọn wá against Tuesday. Wọ́n ti ẹ́ẹ̀dì wá mì rí. Dr. Múmìnì Ọmọlájà, wọ́n ti ẹ́ẹ̀dì wá mì rí. Ìgbà tó di pé wọ́n kó wá mì, àwọn èèyàn kó wá mì jẹ, wọ́n bá wá mì jẹ, ni wọ́n ṣe gbẹ̀ hẹ́n. Alájì Isabelu náà lólùbẹ̀rí, Adé Isabelu, àwọn náà jẹ, wọ́n ẹ́ẹ̀dì wá mì yẹn rí. Gbàtọ́ ṣe wọ́n ìbáṣe bá ṣu, wọ́n ní pọ́n rojú tí wá mì ni wọ́n gbé wá mì lọ sí Ghana. So mo lọ ni pé Dr. Mina Mọ́lájà, wọ́n máa ń wà ní prógrámù Sheikh Habibullah tẹ́lẹ̀. Àwọn náà máa ń gbé láptọ̀pù síwájú ẹ ti rántí wọ́n sìn. Láyé ìgbà tí àfáà tí ti jáàbù náà ìjáàbù tó máa ń yí láptọ̀pù báyìí àfáà ìgangan nìyẹn. But inshallah, máa dánlò fọ́tò wọn wá níjọ Tuesday, máa gbé sí ẹ̀rí wọn. Ẹ̀mí tó ń yẹ Dr. Múmi Ọmọlájà. Sóbi tó wọ́n há sí, ìtẹ́mi rò tí mo fi lọ mọ́ríkà sí ni pé èmi kàn rí fídíò kan. Ó láìkí pé fídíò yẹn á fún yín kẹ́ wò níjọ Tuesday. Tọ́lọ́ ń bẹ Sheikh Habib káwọn padà sí mọ́ríkà. Ìtẹ́mi àwọ̀ ni pé Ṣèwé Sheikh Habib àti Ṣèmi Àlẹ́yà ọ̀tá ni wọ́n. Ẹ̀ka ló bẹ́ẹ̀ wọn òkè ká ní wọn gbọ́ra wọn yé wọn yé ṣọ̀rẹ́ ara wọn. So ohun tí máa wò ni pé bóyá owó wọn lówó há sí. Wọ́n hàn pé tọ́lọ̀ bá bóyá owó Dr. Múmìn lówó há sí. Wọ́n á rí pé tíwádìí bá dé ojú ẹ̀. Ó ṣeé ṣe kí Sheikh Imran Ilaiya kọ́ ọ̀dà ọlọ́pàá mo fẹ́ bà mí lórúkọ jẹ́ kọ́ wá gbé Dr. Múmìn lọ sí ẹ̀wọ̀n. Lọ́n ṣe lọ sá lọ bá ṣe Habib. Bàbá òde mọ anything tó ń lọ. Wọ́n ṣe gbọ́ sórí yẹn jọ tí mo lọ bá wọn ni. Àti mo lọ wọn lórí fóònù kan tó láwọn ní interest. Bàbá dẹ̀ jẹ́ kó yé mi pé màá play nígbà bá sọ nípa Dr. Múmìn. Pé àwọn ò gbà síbí yìí o, kò sáàyè ń bí mọ́ tó ló ṣàbùrú síbí kó tó lọ ni. Lẹ́yìn tó kúrò ní mọ́ríkà tán lé ó lọ sọ́dọ̀ Sheikh Gomawi. Àwọn náà tún lé ó lọ sọ́dọ̀ Sheikh Ramadan. Àwọn náà tún lé kó tó lọ sọ́dọ̀ Sheikh Imran Ilaiya. Kó tó wá gbé ọ̀rọ̀ eléyìí wọlé. Ibi tó wá há sí mi ò tí ì mọ́. Bọ́dọ̀ Sheikh Imran Ilaiya ni o. Bọ́dọ̀ Dr. Múmi ni o. Aláwọ̀ Alam. Bọ̀ ìwádìí ṣì ń lọ lórí ẹ̀. Mo ń tẹnu mọ́. Ẹni tó bá wà ní Cairo. Tẹ bá lè tracy lẹ́tà Daru Naim. Tí wọ́n fi kọ lẹ́tà wọlé. Bákàntì tó wà ń bẹ̀ ló wọlé sí ni o. Bí Dr. Múmi ni gbẹ̀yìn lọ gbowó ni o. Aláwọ̀ Alam. Torí bóyá ká ní Adúbá tí ó bá wọn ṣètò ló wọlé sí Adúnò. Ibi tó wá sí Ọlọ́run nìkan ló mọ̀. Owó yẹn ń sìn ọ̀nà mẹ́ta aléwá sí. Aléwá sí Daru Naim tó rà náà kọ lẹ́tà. Adẹ̀ léwá sí ọ̀dọ̀ Lábáwá tó àsìsí wọn. Adẹ̀ léwá sí ọ̀dọ̀ Dr. Múmi Ọmọlájà. Ọ̀nà mẹ́ta tá àwọn owó yẹn sí nìyẹn. Tó ló wà àwọn ẹlẹ́wọ̀n ni.
iya de je won be so agbodo wa owo yen jade ko lo tu awon eyan le inu prison ije muslimi ara je muslimi gangan niyan o ka gba le nu gbekun ara je muslimi ni so mo wa ro wa e ma si ja comment bi tana e ma ja pe na la le yi e ma ja kini e ma ja pe to ba ni go Tuesday as ma bo sinu awe a si oju opo ile ni jo Tuesday ta fi yanju gbogbo ore pata pata ta fi yanju pata so a ma fi yi se lo network yo da a le gba pe toro di le gan e je fi appreciate awon to wa nbi na to ba possible ki gbe si na mo lo a sha mo lo mo ke wa ta wa lori eto lati ekan mi o le ki gbogbo atan ba won ti o ba ri kinu wa olodun ki o gbadu eni kankan wa do ti wa olodun ma fara ni wa moria ba bi kaya ramadan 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 aki oṣu ramadan kaabo olohun ko je ki emi wa bere tori mo ri message kan lale yi mi de mo how fight is true pe won na roshu won ti announce won ni mo wi o jami kan lo so o mo se yen kan wole gbaun ge bi awon message breaking news sorry phone mi ni so to ma lo ti roshu lale yi awe wa lo la ni se ti jobe tan ala e wa lo la o e a ti ni kon se bele e kon le mo ni e gba be na nfe wo news yen ni so aki awon ti won ti to gbe awon ebun yen wa lati lu oba olohun ko ba do tin obirin lo nto o de try go din di apo o din di apo agbado ni won gbe wa ati sugar ati miliki to po o wa loke me so inshallah mo ni ma pin si meji ni ma ki meji lo si kuja mu wo ma de pin e to ko lo si eko yi so ma pe afayin imam yen ko ba ko lo boya ni ola abi jo monday ma pe won sin so kuja mu wo o si community for prison to ton ma nse latodo mom wa baba wa akiolu ton e chi mom kuja mu wo aka number won re 00834166630 00834166630 so number ta le ma pe si re 080-382-44-791
449-791. Project wa no shin lo so shin lo inshallah network yin o da mo so win lekan gbogbo to wole ni ni o se ta lo ton yi we Saturdays la ma announce awon wo to wole but the network yin o da ba to wole so far asato ve ijejo again ko announce o to wole pounds konle e wa ma ba me ati announce okay. Eja fi si jo Tuesday inshallah. Ya fi Tuesday agboro Olorun. Ma shala gbogbo e pelu ogo Olorun. Network e bad gan. Bad gan. Kini ki bi ti na. Allah